oṣu ma wa kan yin e se ko ti kan yin a kan yin oki gomina wa lati Ekiti Ekiti keje nitori pe Olorun ke won pupo pupo pelu ise opolo ati gbogbo ti won se kaakiri orilede gbogbo Nigeria ise ile karo ojire nikan mo ki yin fun ise takotako mo ki arakunrin Akeredolu awon ni won mo iwe won tun mo we iwe ofin won mo o won tun mo we so ti ye yin Olorun Olodumare a ma ba mi duro ti won mo wa ki gomina temi na ni ipinle Osun ilere Oluwa to je pe igbakeji won lo wa se asoju fun won Olorun Olodumare a ma je ke mo se o ile karo ojire oni daro nipa yin mo ki gomina ilu Eko Eko ni baje o baje ti ti atolori bibe lo wa bi tori pe won ti e pa nu ko tori ki se o se nu ko na gbo won jo se o ma ru se loju kan eyo ko o si pelu won sugbon won pa nu ko e ba mi dupe lowo Olorun fun igbesi aye won o ti pe ti ru ko ba ti sele gbogbo ìpínlẹ̀ garo òjìlé ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ìgbésí ayé wọn ẹ bá mi pàdé ọ fún ọlẹ́kùn sí ọya ẹlẹ́ jókòó báyìí ẹ jókòó gẹ́fẹ́ yìí. Ẹ ṣe onílù àdìgbò tí ìkọ̀ yìí onílù. Bí mo ṣe ń sọ lọ gbogbo ìgbà mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mo jẹ ọba gẹ́gẹ́ bí ọ̀ọ́ni ilẹ̀ bẹ̀ ṣùgbọ́n ní agbára Ọlọ́run Olódùmarè máa tún jẹ ọjọ́ orí mọ́ lágbára Ọlọ́run ṣùgbọ́n ní ilẹ̀ káàárọ̀ òjíire a ní àwọn tí Ọlọ́run Olódùmarè àti orí ti jẹ́ kí wọ́n jọba wọ́n lè jẹ ọjọ́ orí pẹ̀lú ẹ̀. Ó yẹ kí a máa ṣe ìbá wọn ní gbogbo ìgbà. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá aláàfin.